ọ̀ọ̀ni nílé olùbàdàn tuntun. ní ọjọ́ àìkú Sunday ọjọ́ 21 oṣù kẹsàn-án tá a wà nínú ẹ̀ yìí, nǹkan ńlá míì tún ṣẹlẹ̀ nílẹ̀ yorùbá tiwa. ọ̀ọ̀ni adéyẹyẹ ẹni ìtàn ògúnwùsì ọ̀jájá kejì gbéra láàfin ẹ̀ nílé odùduwà, ó sì balẹ̀ sílùú ìbàdàn nílé ọba rashidi ládọjà olùbàdàn tí wọ́n fẹ́ gbé adé kà lórí lọ́sẹ̀ tá a wà yìí gan-an. kì í ṣe pé ọ̀ọ̀ni kì í jáde, bẹ́ẹ̀ ni kì í ṣe pé kò tí ì lọ sáàfin ọba míì rí, àmọ́ láti lọ sí ààfin olùbàdàn tí wọn kò tí ì gbé adé kà lórí tó sì lọ síbẹ̀ pẹ̀lú ẹ̀bùn ọwọ́ ìfẹ́ ńlá tí irú ẹ̀ kò ṣẹlẹ̀ rí ni. lódodo àwọn ọba máa lọ kí àwọn ọba míì tí wọ́n bá gbadé tán, àmọ́ kì í ṣe ọ̀ọ̀ni. ilé ni àpótí jókòó dèdí ní ọ̀pọ̀ àwọn ọ̀ọ̀ni ń ṣe, bẹ́ẹ̀ náà sì ni àwọn ọba ńlá míì tí wọn yóò máa rò pé kí àwọn ọba tí kò tó àwọn kọ́kọ́ wá kí àwọn nígbà tí wọ́n bá ti gorí oyè wọn tán. àmọ́ ọba ògúnwùsì jáde, ó wá ọ̀kan nínú àwọn ọba yorùbá lọ, ó sì fi ìdùnnú ńlá hàn níbẹ̀. ó bá olùbàdàn tuntun yọ̀ láì tiẹ̀ tí ì gbadé. àwọn ẹni tí ò bá gbọ́n, àwọn ọmọ ẹni tí ò bá mọ̀ràn, wọn yóò máa béèrè lọ́wọ́ ara wọn pé kí ni ọ̀ọ̀ni wá lọ. kò sí ohun méjì tí ọ̀ọ̀ni wá lọ ju ìṣọ̀kan ilẹ̀ yorùbá lọ o. ìdí ni pé ohun tí ọba yìí ṣe yóò wà nínú ìtàn, kì í ṣe nínú ìtàn ìrántí ọba rashidi ládọjà nígbà tó ń gbadé nìkan. nínú ìrántí ìtàn gbogbo ọmọ yorùbá ni. ẹni tó bá ń yan gbúgbúrú fẹ́gbẹ́, àfi kí tọ̀hún máa súfèé kó tún máa kọrin pàápàá kí gbogbo ayé lè mọ̀ pé kò di gbúgbúrú ẹgbẹ́ sẹ́nu. àmọ́ bí èèyàn bá yan gbúgbúrú fẹ́gbẹ́ tó di ẹnu kúdúrú, àwọn ọmọ ẹgbẹ́ fúnra wọn ni yóò sọ pé ó ti kó gbogbo gbúgbúrú àwọn jẹ tán, ohun tí ò jẹ́ kó lè lanu sọ̀rọ̀ nìyẹn. lóòótọ́ ni gbogbo ìròyìn ń jáde bí ọ̀ọ̀ni ti ń wá àlàáfíà kiri, tí ọ̀rọ̀ bá sì fẹ́ di ọ̀rọ̀ ìjà tàbí ti èdè àìyedè, tó jẹ́ fúnra ọba náà ni yóò pàṣẹ fáwọn ọmọ rẹ̀ gbogbo tí wọ́n jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pé kí wọ́n má sọ kinní kan, tó jẹ́ níbẹ̀ lọ̀rọ̀ náà yóò sì kú sí. àmọ́ ìwà tí ọ̀ọ̀ni ń hù ní kọ̀rọ̀ náà ló fi hàn ní gbangba ní ti ọba ládọjà yìí o. ẹni tí kò bá mọ̀ ní kò mọ̀, kò sí àlàáfíà gidi kan nílẹ̀ yorùbá tiwa níbí. eku ò ké bí eku o, bẹ́ẹ̀ ni ẹyẹ ò fọhùn bí ẹyẹ. eégún oníhòòhò ti ń jáde o, ìjíjà ò ń gbé ìyá odó, olè jà ò ń gbé òrìṣà oko. ẹyẹ ti bẹ̀rẹ̀ sí í mu omi inú àgbọn. nǹkan ń ṣe wá nílẹ̀ yorùbá jàre. ṣé ogun tàwọn fúlàní ni káwí ni àbí ti ẹ̀tọ́ wa lábẹ́ ìjọba àpapọ̀ tí a kò rí gbà bó ti yẹ àti bó ti tọ́, tí gbogbo ohun tí a jogún bá lọ́wọ́ àwọn bàbá wa, pàápàá nídìí ètò ọrọ̀ ajé àti ìdàgbàsókè ní nàìjíríà níbí, sì ń tójú wa bàjẹ́ pátá tí a kò rí kinní kan ṣe. ṣùgbọ́n tó bá jẹ́ nídìí ọ̀tẹ̀ àti àbòsí ni àlọ́gàá, tẹ́ńbẹ́lẹ́kún àti ìwà kòkànmí sì mú wa lómi débi pé a kò lè tọ́ka sí ìlọsíwájú àpapọ̀ kan tí yorùbá ṣe láti bí 60 ọdún sẹ́yìn. bẹ́ẹ̀ anìkànrìn ní jẹ́ ọmọ ejò níyà o. bí ọ̀ká bá ṣáájú tí paramọ́lẹ̀ tẹ̀lé, tí òjòlá ń wọ́ rúrú bọ̀ lẹ́yìn wọn, kò sẹ́nìkan tí yóò dúró ko ojú ejò lọ́nà oko. ṣùgbọ́n lójú wa báyìí ni gbogbo àwọn nǹkan wa ń lọ sẹ́yìn. tí tàwùsá ti fúlàní tí ìbò sì ń fẹ́ gba ilẹ̀ wa lọ́wọ́ wa lójú wa náà ni o. bẹ́ẹ̀ là ń jà raburabu o, àmọ́ báwo ni ọgbọ́n adìyẹ tó wà nínú àgò yóò ṣe mú nǹkan kan jáde? bẹ́ẹ̀ gbogbo ogun tó dojúkọ yorùbá yìí la lè borí, kódà àtọ́jú àti imú tí ò tó gbé sáré rárá ni. ogun kan ṣoṣo náà sì ni o. bí yorùbá bá ti rí ogun náà ṣe, gbogbo ohun tó kù kékeré ni yóò jẹ́ fún wa. ìṣọ̀kan ni. bí yorùbá bá lè ṣe tí a fi ní ìṣọ̀kan, kò sí ogun kan tí yóò borí, kò sí ogun kan tí yóò jáde níbìkan tí a kò ní borí ẹ̀. bẹ́ẹ̀ ni ìṣọ̀kan yorùbá kò lè wá láti ọ̀dọ̀ àwọn olóṣèlú, èèwọ̀ nìyẹn. bẹ́ẹ̀ ni kò lè wá látọ̀dọ̀ àwọn olówó àárín wa. ọwọ́ àwọn ọba ni ìṣọ̀kan yorùbá wà. níbẹ̀ náà ló ti lè wá nítorí ipò tí wọ́n dì mú, àwọn ni wọ́n lè fún wa. bí àwọn ọba yorùbá bá ti lè ní ìṣọ̀kan láàrin ara wọn, ìṣọ̀kan náà yóò ràn kárí ilẹ̀ yorùbá lẹ́sẹ̀ kan náà ni. àmọ́ bí ìjà, asọ̀ àti ọ̀tẹ̀ bá wà láàrin àwọn ọba tiwa fúnra wa, tó sì jẹ́ àwọn ni aṣáájú ẹ̀yà wa yìí, kò sí bí ìṣọ̀kan ti lè ti ọwọ́ àwa ọmọ wọn jáde.
ohun tí lílọ sí Ìbàdàn Ọọ̀ni ṣe pàtàkì tó sì ní àpẹẹrẹ ire fún gbogbo ọmọ Yorùbá níbikíbi nìyẹn. Bí ìgbà téèyàn ṣílẹ̀kùn àlàáfíà tí wọ́n ti tì pa tẹ́lẹ̀ ni. Èyí tó wá dáa jùlọ nínú ọ̀rọ̀ yìí ni pé àti Ọọ̀ni o àti Olúbàdàn tuntun yìí ni o, bí ìgbà tí àwọn méjèèjì ti bá ara wọn sọ̀rọ̀ yìí lẹ́yìn tẹ́lẹ̀ ni. Ìyẹn ọ̀rọ̀ ìṣọ̀kan Yorùbá yìí, ṣé ọ̀rọ̀ aṣiwèrè ní yàtọ̀ tí gbogbo ọlọ́gbọ́n rẹ́gí bá ara wọn mu? Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tí kò mọ ohun tó ń lọ nílẹ̀ Yorùbá o. Ẹni tí orí ẹ̀ bàjẹ́ pàápàá mọ̀, ẹni tí yóò sọ fún un tí yóò lìjà ló ń wá ni. Kò sẹ́ni tí kò mọ ibi tí Yorùbá wà lọ́wọ́lọ́wọ́ báyìí, pé ibi ẹlẹgẹ́ ni. Fúnra wa la sọ ara wa di bọ́ọ̀lù. Àwọn tí a kò sì mọ̀ rí àti àwọn tá a mọ̀ lókù tí wọ́n ń gbá wa nígbàkúgbà kiri. Ohun tí ọba Ládọjà fúnra ẹ̀ wí nìyẹn. Kábíyèsí náà ní ipò tí Yorùbá wà báyìí, oríta kò yé ni mọ́ ni. Ó ní àfi kí Ọọ̀ni lo gbogbo agbára ẹ̀ lórí ipò tóun náà wà, nítorí kì í ṣe Ọọ̀ni Ilé-Ifẹ̀ nìkan o, Ọọ̀ni fún gbogbo Yorùbá ni o. Ó ní kó lo gbogbo ohun tí Ọlọ́run fún un láti wá ìṣọ̀kan sí ilẹ̀ Yorùbá, nítorí bí àwọn bá ní ìṣọ̀kan, gbogbo ohun tí Yorùbá bá ń fẹ́ ni yóò tẹ̀ wọ́n lọ́wọ́, àgàgà lásìkò tí a ní ọmọ tiwa gan gẹ́gẹ́ bí olórí ìjọba. Ọba Ládọjà ní gbogbo àwọn aṣáájú tó ń wá òun wá, ohun tí òun ń sọ fún wọn náà nìyẹn o, pé àfi kí àwọn Yorùbá wà níṣọ̀kan. Ọọ̀ni náà sì ti kọ́kọ́ sọ bẹ́ẹ̀. Ọọ̀ni ní àsìkò tí ọba Ládọjà di Olúbàdàn yìí, àsìkò àyípadà ọ̀tun fún gbogbo ilẹ̀ Yorùbá ni. Ó ní ọ̀rọ̀ ọba Ládọjà yàtọ̀ púpọ̀ sí ọba kan ṣáá. Fún ẹni tó ti jẹ sẹ́nẹ́tọ̀ nílé ìgbìmọ̀ asòfin àgbà ní Nàìjíríà rí, fún ẹni tó ti ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, ìrírí wo ló wá wà níbẹ̀ tí ọba náà kò ní ní? Ọọ̀ni ní ọba Ládọjà kì í ṣe ọba ìlú ńlá yìí nìkan, bàbá gan ni fún gbogbo àwọn ọba tó kù, nítorí àwọn ìrírí tó ní, àti pé bó bá mú ìrírí ẹ̀ yìí wọ àárín àwọn, ipò ọba yóò túbọ̀ gba àpọ́nlé tó yẹ kí àwọn gbà láàárín àwọn Yorùbá àti káàkiri àgbáyé. Ọọ̀ni ní ọkàn òun balẹ̀ tẹmú ni o, pé lásìkò Ládọjà nǹkan yóò ṣẹnure fún Yorùbá, nítorí kì í ṣe pé àsìkò ọba náà tó nìkan kọ́, irinṣẹ́ pàtàkì kan ni, iṣẹ́ tí Olódùmarè sì rán ló wá jẹ́ láàrin ọmọ káàárọ̀ oòjíire. Gbogbo ẹni tó rí Ọọ̀ni nílé Ládọjà ni wọ́n ń dunnú, nítorí kì í ṣe ọba náà nìkan lọ́ọ̀ni lọ kí, gbogbo Ìbàdàn ni, ìyẹn sì jẹ́ nǹkan ayọ̀ lọ́tọ̀. Ohun tí à ń sọ náà sì nìyẹn, pé nínú gbogbo ìjáde tí Ọọ̀ni Adéyẹyè ẹni ìtàn Ògúnwùsì ti ń ṣe, àpẹẹrẹ tí eléyìí ní, àpẹẹrẹ àrà ọ̀tọ̀ ni, nítorí ó ní í ṣe pẹ̀lú ìṣọ̀kan ìran Yorùbá lásìkò yìí. Ó dájú pé nígbà tí Ládọjà bá gbọ̀pá àṣẹ, ọ̀pọ̀ àwọn ọba tí wọ́n ní gbọ́nmi sí omi òtó láàrin ara wọn ni wọn yóò fàgbà fágbà, tí wọn yóò gbọ́dọ̀ sí ọba náà lẹ́nu, nítorí ọjọ́ orí àti ipò pẹ̀lú ìrírí tí yóò fi lè pẹ̀tù sí gbogbo èdè àìyedè yòówù tó bá ń wáyé. Nǹkan kan nílẹ̀ Yorùbá o, apẹ̀tù síjà là ń wá, òǹlàjà là ń wá, alátúnṣe tí yóò tún nǹkan ṣe láàrin àwọn ọba wa là ń wá. Nítorí bí inú ilé kò bá dùn, bí ìgbẹ́ nílùú rí, kò sọ́mọ tálákà pàápàá tí yóò ròde ẹmu. Bí àárín àwọn ọba Yorùbá wọ̀nyí kò bá dára, kò sí ọmọ Yorùbá tí inú rẹ̀ yóò dùn lẹ́yìn odi, kódà nínú ilé pàápàá. Nǹkan ti bàjẹ́ débi pé ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá ni kì í fẹ́ dá sí ọ̀rọ̀ ìdàgbàsókè ìran yìí mọ́, nítorí kò sí ohun tí wọ́n ṣe tí kì í jẹ́ ibi ni wọn yóò padà fi sú wọn. Nígbà tó bá ṣe pé lórí àwọn ọba tó yẹ kó gbin igi ìrẹ́pọ̀ àti ti dàgbàsókè ni awuyewuye ti bẹ̀rẹ̀, tí àwọn kan tí kò níṣẹ́ àti àwọn tí ń wá ohun tí wọn yóò jẹ yóò sì sọ ọ̀rọ̀ náà diṣẹ́ lórí ayélujára, tí wọn yóò máa ba orúkọ àwọn ọba jẹ́, tí wọn yóò máa fi àwọn ọba wọ́lẹ̀, tí wọn yóò máa pa ìtàn kítàn títí tí ọ̀rọ̀ kékeré yóò fi fẹjú tí kò sì ní í ṣe é túnṣe mọ́. Àwọn ò mọ̀ pé nígbà tí àwa ọmọ onílé bá fi àwọn ọba wa yìí wọ́lẹ̀ lónìí, tí a fi Ọọ̀ni tí í ṣe olórí aládé gbogbo wé igi, tí a fi Aláàfin ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo ilẹ̀kílẹ̀ wé ẹran lásán, tí a bú wọn, tí a sọ wọ́n di kò tó nǹkan lójú ayé, tí ìjà bá wa parí lọ́la, tí èdè àìyedè wá dé lọ́tùnla láàrin àwa àti àwọn ẹ̀yà míì, pàápàá àwọn Ìgbò, kí la wá fẹ́ sọ nígbà tí wọ́n bá ń lo gbogbo ohun tí àwa fúnra wa ti lò láti yẹ̀yẹ́ àwọn ọba wa padà fún wa. Ìyẹn ni iṣẹ́ ṣe wà lọ́wọ́ ọba Ládọjà. Àmọ́ ọba Ládọjà náà ti gbé iṣẹ́ fún Ọọ̀ni.
ohun tí àwọn méjèèjì sì ń sọ yìí orí ìtàn Yorùbá ló dálé lórí. Bí ojú bá ṣe méjì yóò wòran kedere, ẹsẹ̀ ló bá ṣe méjì àrìnà pẹ̀sẹ̀. Àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí, ìwòrìwò òfún wò ó, ohun tá a bá jìjọ wò gígùn ní igun. Àgbájọ ọwọ́ la fi sọ̀yà, ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dáfẹ́ ò dáyé. Àsìkò ti tó kí Yorùbá wà níṣọ̀kan ni. Lórí àwọn ọba la ó sì ti bẹ̀rẹ̀. Ọọ̀ni pẹ̀lú Olúbàdàn tuntun ti ṣílẹ̀kùn báyìí, kí gbogbo àwọn ọba tó kù tẹ̀lé wọn ni. Ọláyíwọlá Alága ló yẹ ìkíni tí Ọọ̀ni ṣe sí Olúbàdàn tuntun wò fún ibùdó àgbáyé fún àṣà àtiṣe Yorùbá, Yorùbá World Center nínú ọgbà Yunifásítì Ìbàdàn. A kú dédé àkókò yìí.